Hello? Hello, Ekale. Ekale-san, Alagba Ekale. Apostle Ponda ló wà online o. Ẹ̀wọ̀, èmi náà ń wò yín báyìí. Búkìjèsè, ó fẹ́ gbé ẹrù tí ṣìkì ń ṣe tèmi lé mi lórí, mo jẹ́. Ẹlẹ́dàá mi kọ́. Ṣẹ́ri, ṣé kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí? Gbogbo èèyàn ti ní kí n má sọ̀rọ̀ bọ̀, má sọ eléyìí. Ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mà. Búkì, okay. Ṣé kí n máa bẹ̀rẹ̀, kí n máa sọ̀rọ̀ mi lọ́sùn? Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà. Ṣẹ́ri, ní bìgínì, ó plé nọ́mbà àfà kan, ó plé nọ́mbà wọ́n sìn. Nígbà tí ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a máa kọ́kọ́ bẹ̀rẹ̀, mo sọ fún, mo ní àfà lèmi ń lò, àfà ni mo ní tó máa bá ẹ jókòó àdúrà. Gbogbo ọ̀rọ̀ ẹ, ó dẹ̀ máa yọrí sí dáadáa. Wọ́n, mo dẹ̀ fún ní nọ́mbà àfà mi. Wọ́n dẹ̀ bá ń ṣe àdúrà. But wọ́n wá fún ní, wọ́n ní kó dákẹ́. Pé tó o bá dákẹ́, àdúrà á gbà. Wọn kì í ṣe olóògùn. But kò dákẹ́. Kò dákẹ́. Ó ń continue, ó ń ṣe wàhálà yẹn lọ, ó ń ṣe wàhálà yẹn lọ. Ìgbà tán wá bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo mọ́tò wọn tán ń fọ́ lé ara wọn. Ìgbà tán dá dúró níbi iṣẹ́, wọ́n ní wọ́n máa ṣe àdúrà fún. Àwọn ọmọ ilé kéwú gbogbo ẹbí gbọ̀dọ̀ máa ṣàdúrà. Wọ́n ní wọ́n máa rẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. £200. Ẹ má Gbogbo owó bínú, tán máa ẹ ná. má bínú, ẹ jẹ́ ń kọ́ sí yín bẹ̀ yẹn. Ẹ jẹ́ ń wọlé ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ń Okay. wọlé ń bẹ̀ yẹn. Ṣé àáfàá tí ó ṣàdúrà fún kọ́ lè gbá padà níbi iṣẹ́, ṣé ó yàtọ̀ sí àáfàá tó kọ́ntàtì yá tí Aṣẹ́gun kọ́ntàtì ni? No, ẹ jẹ́ kí ẹ ní sùúrù Okay. ẹjọ́, ẹ fún mi lásìkò, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi. Ẹ continue ma. Bí ṣẹ́rí àáfàá yẹn wá ṣàdúrà fún, èmi ni mo san owó yẹn, ó lóun ò gbowó lọ́wọ́, mo bá san owó yẹn. Wọ́n dẹ̀ gbá padà níbi iṣẹ́, but ibi tóun ti jẹ́ ingrate kò wá sọ. Ìpàdúrà àwọn ti gbà, wọ́n ti gbà wọ́n padà níbi iṣẹ́. Because kò ní confidence nínú èèyàn kankan, ìka ni, kò sọ fún mi. Èmi ni mo wá bèrè lọ́wọ́ ẹ̀, mo ní, àti Bukia, ẹni tó ṣàdúrà sọ fún mi, pàdúrà ti gbà bẹ́ẹ̀. Àwọn ń rí lójú ìyẹ̀pẹ̀, àwọn pàdúrà ti gbà. Ó wá fẹnu ara ẹ̀ sọ fún mi pé òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìyẹn wá lọ, ìgbà tí gbogbo wàhálà yẹn wá pọ̀, ó wá ní, ó ní pé àfà yẹn, ó sọ fún àfà yẹn gangan pé òun fẹ́ pààyàn. Àwọn náà làwọn ò pààyàn, àwọn ò kì í pààyàn. Èmi lè, àfà yẹn gan lè pè wọlé. Ẹni Ọlọ́run ni wọ́n. Wọ́n máa, ẹni Ọlọ́run ni wọ́n. Wọn kì í ṣe oníbàjẹ́ èèyàn, wọn dẹ̀ kì í ṣe ẹni búburú. Búkìjèsè sọ pé òun fẹ́ pa wọ́n ni. Ó sọ fún àfà yẹn, àfà yẹn làwọn ò lè pààyàn láéláé. Èmi ò dẹ mọ̀. Ìgbà tó wá ní pé òun nídìí iṣẹ́ tó jẹ́ pé àfà yẹn pé ó dẹ̀ pé iṣẹ́ àánú làwọn mọ̀ ṣe. Pé òun nídìí èèyàn tó ṣe, kí wọ́n ní àǹtí mi tó wà níìbàdàn. Àwọn ará Nàìjíríà wọn máa mọ bó ṣe èèyàn tó tún ń tọ́tí. Definitely ó possible kó mọ ibi tó ti máa ṣe kinní. Àǹtí mi gangan ló gbé kinní lé lọ́wọ́ pé òun fẹ́ pa gbogbo àwọn. Ó kì í gbà tó sọ pé òun ní kọ́ mẹ́nu kúrò lọ́wọ́ òun. Ṣé oyin ọmọ àǹtí Mọ́níkà ṣó sọ̀rọ̀ ẹ̀ lórí Facebook? Ṣé bí sí àwọn àbúrò ẹ̀, àwọn gbogbo àwọn yẹ́mi sí gbogbo wọn? Ó ní ìyá àwọn yẹ́mi sí bàjẹ́ ni wọ́n. Wípé àwọn náà ṣe mọ́mì òun pa. Wípé mọ́mì wọn ayélálá náà fi pa mọ́mì àwọn yẹ́mi sí. Ó wá fẹ́ gbé ẹrù tí kò ń ṣe tèmi lé mi lórí. Òun fi ìpó òun mọ̀rọ̀ sọ. Ó bọ́ sórí show, ó parọ́ burúkú mọ́ mi. Ó ti mọ̀ pé kò kí ń sọ̀rọ̀ jẹ́ kóun fi gbà star. Kò mọ̀ pé nǹkan kan lèèyàn ṣe téèyàn ò ní ṣe ní ìmọ̀. Dọ́kásì náà wá analyze nǹkan tí ó mọ̀. Ẹrù tí àwọn pípù yìí bá lè rù ní kán ṣu oṣù ká fún o. Ẹrù tó bá lè rù ní kán ṣu oṣù ká fún o. Àìjábẹ́ ọrùn á wo ẹlòmíì. Kò ní rí nǹkan tó ń gbéun gbin. Ok, nígbà tó òun wá ń sọ̀rọ̀, ó sì pé òun ò pààyàn. Ṣé kò lọ áyà àwọn èèyàn tó máa yìnbọn pa àbí kẹ́ níjọ́ tó wá ṣọ́ọ̀bù akẹ́? Ṣé bí kò rówó tó máa fi execute ẹ̀ ni? Tó bá jẹ́ pé rówó fún àwọn òyìnbó tó lọ pè, tí mò ń bẹ̀ pé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, lọ́tọ́lọ́ Ọlọ́run, kíjọba tó kíbo ló máa fojú sí? Bó ṣe wà yẹn, ẹ̀jẹ̀ ò sí nínú vein ẹ̀, petrol ló wà ń bẹ̀, ọ̀dájú ni. Ọ̀dájú ni o, kò sí nǹkan tí ò lè ṣe, ó lè ní káyìí ládọ́sàn, kò wọ́rì, apàyàn ni. Ìka, apanimáyọ̀dà, ó wá ń gbẹ̀gbẹ́ gbẹ̀gbẹ́. Ok, òun ò ṣe gbogbo nǹkan tí Aṣẹ́gun sọ sínú ọ́díò tó ń ṣe tó ń kràkẹ̀ kràkẹ̀, kò ṣe jẹ́ kó sọ tán. Iṣẹ́ bí Aṣẹ́gun sọ fún pé ṣe kó fọ́tò fún mi, gbogbo fọ́tò wà lọ́wọ́ Aṣẹ́gun. Aṣẹ́gun á pè yín, ó máa pè wọlé. Gbogbo èèyàn ti ní kí má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, mo ní láyé láyé, máa sọ tẹ́lẹ̀ mi.
omo bo se ma London City si yan lara bo se ma npa yan igba la npa ni kon ipa wo ko le ri emi pa se ma pa gbogbo yin to ba fi pe boya buki jesi o ti wo pe eni yi o ma se ise bi fun ah no o se mistake la ye o ti se mistake ni le aye e emi ni mo so be ki lo je ki ni mo se fun e ore ni mo se e ki lo je to fe tore di bi mo mi lowo ki lo je oni wo lo o jade fun mi lojo alakoko mi o soro o jade fun mi lelekeji o jade fun mi leleketa ki lo je o ki ni kebe keji kebe eleketa je ton ki lo je igba ko wa ninu mess yi ni be mo ba to bere mi ti se mi ti ninu mi belong to any group mi ti ninu ewe mi ti ninu aye o no je mo mi o mo anything kọle pa me so ni mo o le ni fun yin lowo ewo o le ni pe awon ni bi awon fun kini mo ma be yin fun se mo mo yin ri ni mi mo anybody ni mo number anybody wo mi o pe anybody ana mo yo wa mo bo ti de o pa ro ni mi ti id number to un emi de o se ma be en ti o ni da ni o le pa ni o ti mo so fun bu ki je so lojo sunday mo ni ikokole yo se ti o ni se ni mo o ti pe to ti se emi olufimo mi ma fi mo fun emi ologo amo mo lọlọrun ohun na de mo pe mo ni awon to je pe won le wa ninu ile fun mi lodun ko tun won ni je bi ta to wa de ma si adura because o si papa adura se ti laye kini mo se fun buki e ba mi be buki de se mo la ti poli se so won so fun mi ti ani ti ba se ni to ba si omo ni buki ti e ti ta o se ipe gbogbo ipe to se la lole ẹrù tó o bá lè rù ní kó o ṣòṣìkà fún búkì jẹsẹ àwọn orí kan wà tí wọn kì í ṣe o ẹrù tó o bá lè rù búkì jẹsẹ òun ni kó o ṣòṣìkà fún ní eléyìí tó ra wọlé o ti ṣe ìbàjẹ tó o wá ń pẹpẹ káàkiri ṣé bó o nítorí àwọn tó wọn ti lè dọkáàtì o nítorí bá lè pa dọkáàtì kọ pa tó bá lè pọ mẹ kọ pa. Àwọn tó ń rán ti ṣe oúnjẹ oní tó bá lè pàyẹ ẹ̀kọ́ pàná ṣé ni mo rán ẹni gbogbo yẹn ni tó bá ti bí ní òkọ kọsọ dé orun kí ló dé kí là ń gbé tà ń gbé ó mọ mi pé jẹjẹ mi ni mo máa lọ iṣẹ mi ni mo máa ṣe mi kí n kọjá yé mi mi ò bá ẹ ṣe ìbàjẹ́ rí gbogbo bó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe mi ò mọ nǹkan kan pa mo kàn máa gbá ìṣe gẹgẹ bí mi ò sọ ọrọ ẹ fún ẹgbẹ ọlọrun kankan rí o ní mi ni mo ń sọrọ ẹ fàbí ẹ kí ló dé tó lè pè wọn kó bí wọn tó wá wò pé ó ṣèkà fún mi ìkà yẹn ò bá mi àṣírí ẹ tú sí mi lọwọ mo dẹ pa é tì ó wá bọta ó wá ṣe ṣọọfù mi lẹẹmẹta ó wá wò pé ó fẹ gba ìjẹlẹyìn mi àtàwọn ọmọ mi wà á sún ẹkú kíkòrò ní ìtọkùnkan bí parí àdàbí tí mo bá ẹ bà ṣe ìbàjẹ́ pẹ̀lú ẹ àbí mo rojú ẹ sí ẹ̀dá ọlọ́run kankan rí gbogbo àwọn èèyàn ló ń bú mi mo máa ń pín ẹyẹ ní nǹkan tó jẹ mo máa ń mọ jẹ ìwọ tó jẹ pé pàǹdà ni ẹ mo máa ń pè ẹ ní góòdì lójú aráyé ni ó wá wò pé o fẹ́ kọjú sí mi bó ṣe wà yẹn o ti parun ó wá tún ń purọ́ eléyìí ní ṣàdéhùn ìwọ ló dé ṣọ́ọ̀bù ìwọ tó jẹ pé tó bá jẹ́ ẹbí rẹ̀ ó máa ń bá àwọn èèyàn jẹ ni o ní láyé rojú ẹ nǹkan tó fi ṣẹ́ nìyẹn ìgbà tí láyé kò lọ́dọ̀ ẹ tí ẹ máa gbà ó máa bímọ nínú kò sẹni tó bẹ dòwò pọ síbẹ wọn náà mọ gbogbo àwọn tó ń ṣàdúrà fún wọn náà wọn ayé ti wà lára ẹ wọn ni wọn ti taṣọ àgbàmọlẹ wọn ni bó ṣe wáyé tó bá báyọ dòwò pọ wọn lẹnu yẹ òun kò lè dá fún wọn wo nǹkan tó ṣe fáṣẹ ṣe omoye gbogbo ọmọ ilé ìgbà tó pa wọn tó ń ti fàṣẹ kí ló dé kí là ń gbé tà ń gbé kí ló dé tó burú kí ló dé tá ilé èṣù wú ẹ kí ló dé tó láì kí ló dé tó fẹ́ yàrá dídí ogun tó fẹ́ gbógun lọ bó kì í jẹsẹ̀ kí ló ń ṣe ẹ̀ kí ni tó bá ń pèèyàn lábì fún rárá ó mà máa ń pàṣẹ ẹ̀ mọ́ mà ní kí ló dé kí ni mo ṣe fún ẹ gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yóò ń ju ẹ lójú ni ó wò pé èmi fún ọ lọ́wọ́ ni ṣé bí wọn náà lè sọ pé wọn ló ń bọ́ mi tó bá ń bọ́ mi báwo ni mo ṣe bẹ́ lọ́wọ́ fún wọn ọlọ́run ni ọlọ́run ló gbé àpáta ayérayé dìde sí ẹ pé ìwọ ẹni wọn ní sórí kò sẹ́ni tó bá rò pé òun lágbára láyé òun fẹ́ gbé orí ògbà òun fẹ́ gbé òun fẹ́ lárí mọ́kùnrin
so devilish? Why are you so evil? Why is she lying away? Only Bruko Nepoe after I've been at that bit of that day, that day, only Bruko Nes, but official one, you're so worried me. Also, I'm not a very way for. If I see what of that, I'm not sure if I'm not sure if I'm not sure if I'm not sure if you are nothing. You're empty. Hello, caller. You're empty. Hello, caller. Hello, Baisa. Hello, Baisa. I want to look at you. Oh, sending. She of a book, just a lengthy banny, Abby. I got the. I was sharing. Oh, sharing again. Say a bunch of dada. Oh, dada, mama, you know. Sharing, but can't see me spending. It says, ha, shady. You even not tell me or more, you may show. Ah, oh my god, you. Oh my god, you. So that you are there, I forget your matter about you. When you know, Shelley. Only ah, in fact, before Pawapon, Pago Barrio, no so, or Tony Cotto, so, but I don't be only the kind of master for Tony Mokwe, I want to find a way. And Joey, because I'm a mala, then you can do you. And he, anything more, only what do I do me? So I'm buying on the bike. Bikini ya kubi biki laje kota laje kota omo laje mede jukubi ko to man se niye o mi no ro eti o e ma wo to lagidi so bi ati bi so wa so fun mi ni pe o send picture picture wa lowo e wo ati mi a pe lati Nigeria ni emi wo battle to finish la wa yi e ni soro bi ati bi so wa lowo wa yi hello picture ko lowo wa yi e jo sa e je ki salaye bo si o ko ese dawo ni okay ati mi wa ni pe o send awon oruko ko sa awon pe oruko yen po gan o se ki lo je se gbogbo aye n daja be yen mo ni ki lo ni ke se won ni ko le o ka won pe ewo to ba le ko pa won to ba ri won pa ko ya won were ko ba le mo pe awon ba alagbaraja ko le mo pe iya kini ko ja kokon lo won kini po lo won mo wa ni e mo ko se mi ma se e bi ma so gbo because ten ba se je si mi oruko e o ni hon be mo fa mo boya to to la ti mi so mo ni le ma bere lowo e bi mo se wa bere igba to lo sepo o priest gbogbe o ko gbogbe da ni lo sepo olohun o fun se ni o wa mo wa pe mo ya ati mi ni exchange awon oruko kan so hun e jo se ni exchange se mi na ki kemi na tun wo boya mo le da yin re lo mi e mo pe afa o le se pe but ma tun wo awon elomi na pe mo ni emi ni elomi but emi mo boya ni e na wa se but emi e na le ba yin se kokon lori e bo se forward e si mi ni e bo se forward awon oruko yen se mi yen so that emi o se wa de wa ro fun it's not any oro bi si o emi oro fun nkan bayi o emi ko fa si confirm mi se trust and tell me pe because eni oni ko le yan ti man gbo kan pe ke ni fi mo boya to to lo se ru nkan beyin bo se forward de si mi yen to ba awon oruko to wa de ba le mi se samo o ba le mi se samo o e wa wo to lo sa wa do for king doctor so ka si wa so pe ko be lowo temi pe kini emi fe foruko se won wa fe bi eru ti ko se temi won fe gbe lemi lo e gbo ka si le e gbo e fi e ja fi oro zo ka si le iyen o ma nri o to o ma nso di ro ni gbogbo aye lo mo yen awon oruko 24 yen se pelu picture won picture won wa lowo ya segun gbogbo picture won wa lowo ya segun ki lo ni ko fi picture ti 24 picture don't tell me no no won so pe kon ko se kon nani ko lowo sha mo to ku yen se so se so fun everyone no se 24 pictures na lo wa lowo won gbo e mo nkan to sele to se mo boya agbata bi ke so pe won lo fo igba to se yi gbogbo picture ibi cafe tan ti mi ti fe lo fo picture won wa ri gaga ban be awon omo oni awon boys ni wa ri ah Dagasne, Daga, I think you know what I said. Eh, Dagasne, Dagasne, Killer Fi. I will want Dagasne. I think you want any paper. But only any issue, Mope. You want offend the picture, but also I was drink. I think you're suffering for what suffering me. But what expected suffering go on your own. You pay. But anyway, I'll be careful. Go look for you. Only ah, Evo, I sleep, but boy, my two. Gbogbo ni oni ogun te mo ruko hun lo mo wa pe ati mi mo ri ah eni ke mo te so pe kon lo se adura fun pe kon mo nko ko le kon mo oro eni yi ko lenu at least nkan te mi so fun won ni pe e ma ba pa yan o e je ko ba mu oro e ko lenu
ati pe ko tun se fun ko ni suru pe ai ni suru e lo fe fi e bo se wa yen e ye oga ni bo se fi e bo se kole are na lo tun ma fowo are tuka pe e ba mi se ko ni suru fun to ba ni suru owo e ma ni yoju pe mo ni gbogbo picture ni eni yi mo o wa ni ape bi ta won ti lo fo picture ni odo ni cafe ta won ti lo fo picture le ni e ni awon mo yen ti ba pe daga sne ta won itori awon yen awon people yen won mo oruko ya segun go won kon ni ya oloti o wa fo picture pa o le ni ni o gbe ni o ohun fa eni gbe nkan to joba ti de ojo ti de iwo wo le ni ke yo lo city center ko lo polongo ko lo polongo o bo se wa yen ni to se e lo ba gbe ni to ko ni gbagbe to ba ti wa se ba gbo gbejo lo ba ma ru gbo gbejo gbogbo bo se gbaro eyan kan lo si ibi kan gbogbo everything awon to nsoro fun yen nigba ti se pe boya awon yen ni bi mensa won le gbagbe na gbogbo oro to nsoro sogo bi yen ni gbagbe ni e do lo ti won ma tu gbogbo ti ma tu gbogbo ti won se fo teacher ti won fo ta ni o send e seyin le send e si won ni abibu emi ka o emi o ba won se transaction yen ohun ni ohun ati won ni igba ti kakala to won lo fo picture o bo se mi ti so fa ti mi ni ba ko ti pe ni ko so pe ko pa won emi ti so fun won pe e ma da lohun e ma so fun awon people yen pe bo se ma menu ku lo re bo se ma ri anu gba ibi ti mi se ba lo e so fun won pe ko na anu ani ko n gogo ko le ni suru ko ma se le da si gogo nkan to wa le mo to bi mo ti so fun mo ma so fun igba to fe pa bi ke to ti o wa ti ma se pa to lo pa won voice meji ko ka lo won pe bo bo yo ma ni bo fun ge yen na wọ́n máa lù bọ́ fún ẹ lẹ́lẹ́yìn ohun tó bá ó ń jọ ìdù káàkiri gbogbo gọ́ọ̀kì ni tó ń jáde ẹni wẹ̀ tó ń wá ẹ̀wọ̀n ìlòmí tó máa bá ṣe bí tó máa bá kárí àwọn ọpẹ́ṣọ̀n ni. Níjọ́ tí àbíkẹ́ wá sí ọjọ́ ìpínlẹ̀ tí mò ń bẹ̀ pé má ṣe jọ torí ọlọ́run jọ. Ó lóun mú àwọn èèyàn ní mọ́sẹ́ńtà fẹ́ pé wọ́n lè pa àwọn ọ̀daràn. She's very evil. She's evil. Oh, she beg for God. God, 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 play God, God, play God, God, play God, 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 play God, God, play God, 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 play God, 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 Il y a ça pour moi. Ah! Qu'est-ce que tu as fait? Hum. Si elle est tombée, elle est gaffée. Oh, mais c'est le village, il y a un one. Moi, c'est le village là. Donc, elle est tombée, elle est tombée. Puis, tu as fait le village là. Elle est tombée, elle est tombée. On va vous coucher, on va nous. Mon fils, on est monique, qui est en train de faire du village? Elle est en train de faire du village. Mais, on ne peut pas en finir. Brain ye bai on ni pe oni gbogbo bi to hun lowo so pe omo yi o nsi ni o o ma ki se kafe ni to nse lo re gbe ni won na won oni tori e lawon o se ya iba ti mo ko won ti mo no jade fun mi laise lairo iwo lo lo se ka ika e de ka e pada o wa bibi jade fun mi wa ka o mata mo oni mi pe ya sa board lai pe en eleni ti mi ni o mo no da won sister shade sa I mean, pay 24 pictures. Lower, auntie. In fact, they have sent my lost card. They have sent you the thing. Oh, to call you, what say ye? Yes. If I saw you, sorry, pay. Oh, you come and you pull around. She not free ya. Oh, we walk in bad. She open. Come on, you be there. She not free she. If I see my one come up, we kill on the owner. She did not go call you alone. O prince de buko yo prince lole o se everything lole but ko si ni ke ba se yi to ba se se bi laye yi ko si bo se le bo se le wa o ke fe niyan o wa de o wa lo paro o ba niyan no ma so pe ke go bi emi le nkan te mi fi se bi emi le nkan ti mo fi se abi eh o na ma sha mu awon people yi funny o funny gosha Eyan se wu wa ka bayi. E ti wo ro to tun pa lana. Emi o tun da uko anti sha. Kini sade ni kwenza se fun e. Ki lo se fun e? Ndo mo ni ko gbe omo e se pe shop mi lo wa.
to ni ko gbe lo meyo ko soso to bi se pe kilo de to wa ivu kilo de to wa ivu ati sade se ma mo npa ni sa ta ba se a fe ba mama segun soro bawo la se le ba won soro ma kini ma fun yin lo mama segun na pe in fact she be off on wusi ma o ma fin so pe Facebook ala na la no o this is o ma se this is the time Facebook ma la no se e mo nkan to ma sele nsin ni pe ma yo yin kuro wa lo pe mi lo me we se bi se mo kokoko ni pa ewe mi ma yo yin kuro on speaker nsin ma le gba number mama segun so emi gan wa pe mama segun e wo ma fun yin okay e je yin yin kuro on speaker nsin okay hello? Hello, sir. Hold on one second. Mo tin pe mi ba tin pe won won te won mo o da go fe because inu te tin bi emi lenu. Se mo pa won lo le yanju oro yi fun wa. Kilo de sibu ki se ya ivu bayi. Kilo de. Oye, e ba mi pe number yen. Mo te ni te mo kokon pe won na ni won gba go. Okay. Boya ki eyin se kini? Boya te ba ti pari show te pe mi pada fa. So ma le so fun awon. Okay, e je npe yin pada. Ma pe yin pada. Okay.